Wow, another day. I hope my video comes out very good. Mo kí èèyàn wa pé ẹ kálẹ́ àtúnkàbọ̀ sí orí ìkànnì wa bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa. Mo fẹ́ kí ẹ bá pín ètò. Èyí ni ọjọ́ kẹrin nínú oṣù kẹsàn-án ọdún 2025 láti ìkànnì iléeṣẹ́ wa Koikimedia, níbi tí a tuntun dé pẹ̀lú ètò kan tí a gbé dání tí kò yí padà gẹ́gẹ́ bí ìṣe wa ní orí ìkànnì wa. Níbí báyìí náà ni a ti ń kéde, láti ń fọhùn síta, láti ń bá gbogbo àwọn tó jẹ́ àwọn ọmọ Oòduà, àwọn kan náà ọmọ Yorùbá, àwọn ní àwọn ọmọ kóòtù òjíire. Sọ mo kí gbogbo wa pé ẹ kúrọ̀lẹ́ and welcome to our production this evening. Bí ẹ ṣe ń wọlé, I think I need to bring the camera up a little bit, because if not, I'll be bending down. Go tilt, there you go. So that I fẹ́ kí ojú wa kó má hàn. Ẹ kálẹ́ o, ẹ̀yin wa. A kú ọjọ́ mẹ́ta. A kú ojú ọjọ́ ṣe rí ní gbogbo ibi tí olúkálùkù wa bá wà. A lè kú gbìyànjú lọ́tùn lósì. A kú iṣẹ́ takuntakun tí a gbé dání. Kò ní bàjẹ́ mọ́ wa lọ. Kí wa pẹ́ kúrọ̀lẹ́. Bí ẹ ṣe ń wọlé yẹn kó tó di pé a máa káńtẹ̀mù wa, ẹ bá wa fi ọwọ́ sí share button. Kí ẹ bá wa gbé ọwọ́ lé share button. Kí ẹ lè bá wa pé àwọn tí wọ́n sí lórí ètò, àwọn náà lè jàǹfààní ẹ̀ tí Ọlọ́run bá kọ pé wọ́n á gbọ́ nǹkan máa sọ. Mo kí gbogbo àwọn ará ilé, mo kí gbàgbà pé ẹ káàlẹ́. Mo kí Emeritus Professor Adébánjí Akíntóyè. Mo kí olóyè ọmọdé ẹmu. Mo lọ bẹ́ẹ̀, mo kí YSDM. Mo kí Mọ̀lá. Mo kí George Akínlá. Mo kí gbogbo ẹgbẹ́ tí ó ń bẹ nínú ìkànnì YSDM. Mo kí gbogbo àwọn tí a jọ ń jàjàǹgbara náà. Kí Ọlọ́run kó tẹ̀lẹ̀ fún gbogbo àwọn tó ti lọ. Àwa tá kù náà, àkókò mọ́jọ́ tó máa ṣẹlẹ̀. Ìyẹn la ṣe ń bẹ náà pé k'Ọlọ́run kó fún gbogbo alẹ́ mi gúngùn, kó dẹ̀ fún wa lálàáfíà. Ẹni tó bá lálàáfíà ló máa jàjàǹgbara. Ẹni tó bá lẹ́mìí gúngùn ló máa rí the end. Gbogbo àwọn tó ti lọ náà, k'Ọlọ́run kó tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Ṣé bá wa máa sáré gbẹ́wọ́lé share button tó bá ṣe ìṣẹ́jú mélòó kan àkáńtẹ̀ àgbóhùn sókè. Máa wà confused bí ṣe máa sọ fún wa. Àti Yorùbá nation tàgbé dání, àti ọmọ Odùduwà àti ẹgbẹ́ dání, àti self-determination. Èyí tó important ni pé kí gbogbo wa kí a exit kúrò nínú Nàìjíríà. But Nàìjíríà ń ṣe tí ẹ máa exit tí a bá ṣàlàyé fáwọn ìdí tá ṣe fi lọ. Ọ̀pọ̀lọpọ̀ tẹ̀ ní ṣé Yorùbá nation ṣì wà on. Olúkálùkù á máa sọ èyí tó bá wù wọ́n. Èyí tó ṣe pàtàkì ni pé Yorùbá nation is still an ongoing project. Kò sí option míì. Option kan tó wà náà ni pé kí Yorùbá dá dúró, kó kúrò láàrin Nigeria. So please share the program
and we kickstart in just about a few minutes. Aago 6 àbọ̀ òun ló fẹ́ lù tó wá máa fi di in another couple of weeks àbọ̀ sí winter á jẹ́ pé weather máa change aago dẹ̀ máa yí padà gẹ́gẹ́ bí a ti ṣe. So in just about few seconds àkíyàntẹ̀ àwa bẹ̀rẹ̀ ètò náà. Ẹni tó bá jẹ́ àǹfààní ẹ̀ ní live fair enough, ẹni tó bá rí wò ní live ẹ lọ máa tún wò ní recorded. A wà lórí gbogbo channel Instagram, Facebook, TikTok, YouTube àti Twitter space. Tí ẹ bá ti láǹfààní àti wò lórí any of this, a jẹ́ pé ẹ wà pẹ̀lú wa lórí channel yẹn nìyẹn dáadáa. Iṣẹ́ wa fúnlẹ̀ wa forílẹ̀ ibi wa kàgbéga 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 fàlẹ́rí. Ìgbàgbọ́ wa ni pé láti bẹ̀rù làbọ̀ mọ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́jẹ́ ká máa lépa tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Mo kí wa pé ẹ kúrọ̀lẹ́ bí ẹ ṣe ń wọlé. Mo kí wa fi ti Elédùmarè mo fi kí gbogbo wa. Mo kí àwọn bàbá wa àti àwọn ìyá wa tí gbogbo wa jọ wà lórí ìrìn àjò náà. A kí gbogbo àwọn bàbá wa, a kí gbogbo àwọn ìjòyè, a kí àwọn olóṣèlú náà torí bóyá bọ́ fẹ́ bọ́kọ̀ èyí tá à ń sọ ó ti di dandan kọ́gbọ́. Let's go straight to it. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń sọ pé ṣé movement Yorùbá nation ti tán. Many of àwọn èèyàn wa ń béèrè pé ṣé Yorùbá nation movement wa tán bẹ́ẹ̀ yẹn. Question yẹn ó ń jáde lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pé ṣé Yorùbá nation ṣé ó ti tán, ṣé kò sí kankan tó ń pè ní Yorùbá nation mọ́. Àwọn kan tẹ̀ ní ṣé orúkọ Yorùbá nation ti yí padà. Ẹ jẹ́ ká mọ̀ láti bí báyìí. Kí ni ìdí tá ṣe fẹ́ kúrò nínú Nàìjíríà? Kí ni reason tí a ṣe ní ká kúrò nínú Nàìjíríà? Ṣé reason tá ṣe fẹ́ kúrò nínú Nàìjíríà yẹn ṣé a ti achieve? Ìyẹn ìbéèrè àkọ́kọ́ fáwọn tí wọ́n ń béèrè pé ṣé Yorùbá nation ṣó ti tán. Wọ́n ní ṣé Yorùbá nation movement ṣé ó ti parí? Ìbéèrè yẹn jáde lẹ́nu àwọn tí wọ́n ń béèrè. Ìbéèrè yẹn kò nídìí ánsà méjì. Àìtí kúrò nínú Nàìjíríà. That means pé Yorùbá nation kò tí tán. Self-determination campaign is still ongoing. Báwo ni ìrìn àjò self-determination láti ibi tó ti ń bọ̀ àti ibi tó dé? Kí ló lè wá fẹ́ fà á kí ó wá tẹ slow àbí kó wá dúró? Kò sí any reason. Tí a bá wo èní jẹ́ 85 days tí a ti wà nínú ká máa jáde níwájú ilé wa, ká máa jáde ní gbogbo ibikíbi tí a bá wà káàkiri àgbáyé. Message yẹn jáde ní June 12 ni wọ́n ní ká bẹ̀rẹ̀. June 11 ni bàbá wa emeritus professor ni wọ́n jáde ni wọ́n wá kéde fún gbogbo ọmọ Yorùbá pé ìta tí ń dúró dè látijọ́ yìí pé a fẹ́ kúrò nínú Nàìjíríà. Èyí tí a ti ń gbòǹgbẹ̀, ta ti ń pòǹgbẹ̀
pé a fẹ́ dá dúró kí gbogbo ọmọ Yorùbá lè fohùn síta. Èyí tí gbogbo wa ti ń dìmáàdì fún, ẹ tú wa sílẹ̀, a fẹ́ ṣe rálì, ẹ tú wa sílẹ̀ ká lọ dúró síwájú títì. But nígbà táwọn bàbá wa máa jáde ní June 11, that's 85 days ago, platform tí wàá máa fún yín ní countdown yẹn títí dijọ́ tí ó bá di declaration náà ni, kò bá jẹ́ 10 days ló kù ni, kò bá jẹ́ 5 days, kò sẹ́ni kankan tó mọjọ́ mélòó ló kù. Torí pé ìgbésẹ̀ Yorùbá nation kò ń ṣiṣẹ́ ọjọ́ kan, kò ń ṣe iṣẹ́ ọjọ́ márùn-ún, àmọ́ ti lò 5 years nínú campaign tí a fi ń demand, tá a fi ń béèrè. Lára ìbéèrè yẹn òun ni ó jẹyọ láti inú ìjọba kan sí ìjọba kan, àmọ́ same political party. So táwọn èèyàn bá wá ń béèrè pé ṣé Yorùbá nation ṣó ti tán, nǹkan ẹ̀ta máa bí wọ́n ni pé ṣé a ti gba Yorùbá nation àbá ti dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Kódà àwọn ọ̀kan tẹ̀ tí ń sọ pé there is confusion in the movement. Àwọn tó ń dá confusion sílẹ̀ òun làwọn tí wọ́n mọ ìdí tí a ṣe fẹ́ kúrò nínú Nàìjíríà. Ẹni tó bá ti lè mọ ìdí tí a ṣe fẹ́ kúrò nínú Nàìjíríà kò ní máa béèrè pé ṣé confusion wà nínú movement. Kò sí confusion. Gbogbo wa la mọ̀ ìtàn ń pè ní self-determination. Àfẹni tí ó bá ṣe tó bá bí lánàá ló ṣe máa béèrè pé kí ló ń pè ní self-determination. But nígbà tí Yorùbá nation campaign tó bẹ̀rẹ̀, nígbà tí movement tó ń lọ, many things would also continue to crop up. Àwọn kan ní ṣé a máa fìjà gbá ni, torí pé ìtafẹ́ gbà yìí kò ṣe tíyàn kọ́ máa gbà ní bó ṣe fúnyàn lọ́fẹ̀ẹ́. Àwọn kan tẹ́ ń béèrè pé ọ̀nà owó kan lẹ́fẹ́ lò tẹ́fẹ́ fi gba Yorùbá nation. Oríṣiríṣi discussion, oríṣiríṣi forum, oríṣiríṣi ni ó ń ṣẹlẹ̀. Now ẹ jẹ́ kí n clear ìkọ̀kan kúrò lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń tẹ̀lé movement. Ẹ má mix group pẹ̀lú àwọn tó jẹ́ body. Group yàtọ̀ sí body. Kí ni wọ́n ń pè ní group? Kí ni wọ́n ń pè ní body tó represent gbogbo wa? Fáwa tí I accept, I believe, I gbàgbọ́ lórí self-determination under one leadership. Leadership bí ọ̀pẹ méjì, àmọ́ ó ní ọ̀pọ̀lọpọ̀ subordinate. Látàwọn subordinate náà ni YSDM executive. Lára executive, lára ẹ̀ náà láti rí deputy, a máa ní financial secretary, a máa ní PR, a máa ní media. Tàbá tún wá gbé gbogbo ẹ̀, a tún wá ní akọni ọmọ Oòduà, akọni ọmọ Yorùbá tó ń dúró pé gbogbo bí tí ìran ẹ̀ bá ń lọ kò ṣe iyèméjì. Kò dàbí àwọn tó ń ju ọ̀pá tó ń wọṣọ funfun tí wọ́n wà confused, tí wọ́n mọ tó fẹ́, òun búlà sójú, ó dúró tán, bẹ́ẹ̀ bá pè lóru adáyín lò, bẹ́ẹ̀ bá pè lọ́sàn-án adáyín lò, kò sígbàkígbà tẹ́ bá pè é, ó ní ó ti yá torí pé kò tí mẹ́nu kúrò nínú ẹ̀. Látara ẹ̀ ó dẹni tó ń gbé lẹ́yìn odi títí di bá ṣe ń sọ̀rọ̀ yìí. Now kí wá ló ń fa confusion? Kí ló ń fa háwùháwù táwọn èèyàn sọ pé Koiki, ẹ̀yin mídíà, ṣé a ṣì ń ṣe Yorùbá nation àbí a ṣe Yorùbá nation mọ́? Ẹ jẹ́ kí n clear àárín yẹn díẹ̀ lálẹ́ bí ọgbọ́n mi àti làákàyè ló ṣe gbé, gẹ́gẹ́ bí ìkan náà wọn tí wọ́n ń jàjàǹgbara lábẹ́ YSDM, Bàbá Akíntóyè àti gbogbo ẹgbẹ́ pátápátá. Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n mix group pẹ̀lú YSDM, ọ̀pọ̀lọpọ̀ tí ń sọ pé group gan òun ló máa tẹ̀wá gba Yorùbá nation fún wa. Group kan ló fẹ́ gba Yorùbá nation. Group ló fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú Bàbá Akíntóyè ní different stages tí Yorùbá nation máa fi jáde. Ọ̀pọ̀lọpọ̀ ṣẹ́ mi ń lọ tí ẹ̀ ní gbọ́ àfi tó bá rẹ́dì, torí pé oúnjẹ tí kò tí jiná a lè máa sọ pé kẹ́ wá jẹun. Ó dìgbà tó oúnjẹ yẹn bá jiná látó máa sọ pé ìrẹsì ti jiná o, ṣe fẹ́ pẹ̀lú omi ọbẹ̀ ní abẹ́fẹ́ pẹ̀lú gbẹrẹfu. So táwọn ọkàn bá wá bẹ̀rẹ̀ sí jáde nísìnyí, màá sọ ìdí tó ṣe ń jáde, torí pé number one,
ẹni tí kò sí nínú executive in tí kò lè mọ̀ náà ni torí pé in tí executive bá fẹ́ jẹ́ ká mọ̀ lórí movement òun náà la máa mọ̀ but the first priority ni pé ṣé wọ́n ṣì ń polongo Yorùbá nation ṣó ṣì ń polongo the movement regardless of ó pè Odùduwà ó pè ní Yorùbá ó pè ní whatever the name ìyẹn kọ́ ni priority ni pé Nàìjíríà ṣì exist lórí ilẹ̀ wa and as long as Nàìjíríà bá ṣì exist lórí ilẹ̀ wa our right to continue the campaign must not stop. Nínú right yẹn ó máa wá mú different things jáde látara right yẹn òun ni pé à ń ṣe tó ń pè ní as an example a ṣe proposal tó ń pè ní proposed constitution a ṣe tó ń pè ní tí a fẹ́ fi jáde tó ń pè ní manual gbogbo nǹkan ló dẹ̀ ní manual èèyàn kan lè jáde nísìnyí ká ní a fẹ́ kúrò nínú country báwo ló ti fi ṣàlàyé fáwọn èèyàn kí nìkan tó fẹ́ gbé sórí tébù torí pé ẹni tó fẹ́ sọ fún mo fẹ́ kúrò nínú country ó gbọ́dọ̀ mọ reason ó gbọ́dọ̀ mọ ìdí kí ló fà á ṣé à ń bínú sí Nàìjíríà ni torí nǹkan kò yí ọ̀pọ̀lọpọ̀ torí pé àwọn òyìnbó tó ń pè ní Britain wọ́n destroy gbogbo tó ń pè ní psyche ọmọ Oòduà àwọn ọmọ ìrọmọ aládé màmá mú lẹ́yọ kọ̀ọ̀kan so that kí ó lè yé gbogbo wa lákọ̀ọ́kọ́ Nàìjíríà ṣì exist that means pé demand wa kò tí àìtí gba demand wa and as long as our demands are not met the campaign and the struggle has not stopped. Ẹnikẹ́ni tó bá ń sọ fún yín pé Yorùbá nation ti tán kò sí kankan tó jẹ́ Yorùbá nation mọ́ ẹ máa bí wọ́n padà pé ṣé a ti gba Yorùbá nation àbá ti gba country tiwa for as long as a ti gba country wa a ti kúrò nínú continuity of the movement but in táwọn èèyàn expect òun ni pé kí ìjà ti bẹ̀rẹ̀ ìgbàgà kí wàhálà ti ṣẹlẹ̀ kí gbogbo nǹkan ti máa dàrú stage by stage ni gbogbo nǹkan máa dé nígbà tí yẹn bá máa dé gan sef is either we are prepared or we are not prepared ìkànnì méjèèjì ni but stage tá a wà òun ni pé continuity of the movement has not yet stopped. Ìwọ ni òun rò lọ́kùn ẹ pé Yorùbá nation ti tán ìwọ ni òun rò lọ́kùn ara ẹ pé kò sí movement mọ́ because ẹ̀mí yìí sì wà lára Nàìjíríà anytime Yorùbá sí lára Nàìjíríà mọ̀ á mọ̀ pé iṣẹ́ tóun ṣe tẹ́lẹ̀ láti 5 years ago wàá máa accelerate lé lórí wàá máa dúró lórí ẹ̀ wàá máa promote ẹ̀ kódà tó bá jẹ́ pé old video ló bá lọ gbé jáde wàá tún máa fi ṣe ìrántí fáwọn èèyàn àti ṣe bẹ́ẹ̀ lẹ́nìí ẹni tó bá wà lórí TikTok tó ń follow wa lórí TikTok àìmọye nǹkan ní ìtẹ́lò mi ò mọ̀ bá ti ní lọ́wọ́ tẹ́lẹ̀ láti ṣe àti lọ gbé jáde padà láti máa fi ṣe tó ń pè ní refresher fáwọn èèyàn but nítorí pé event take place kí ló ń pè ní event oríṣiríṣi nǹkan ṣẹlẹ̀ within the movement and one of the major events tó ń lọ lọ́wọ́lọ́wọ́ nísìnyí táwọn kan fi mix it up as the group and the YSDM kí ló ń pè ní group ẹgbẹ́ máa wà kódà tá a bá sì dádúró náà ni àbí ẹgbẹ́ sì máa tún wà ká tó kúrò ní Nàìjíríà kódà àwọn kan tún lè dìde lálẹ́ pé bàbá Akíntóyè olóyè Ìgbòho ẹ̀yin tẹjọ́ ṣe Yorùbá nation àwọn ẹgbẹ́ kan lélẹ̀ ìtawà fẹ́ mú wa lélẹ̀ kí ẹgbàá àbẹ́ ẹgbàá tó bá go in line pẹ̀lú in tí bàbá Akíntóyè fẹ́ ó ti di dandan pé kí bàbá Akíntóyè kó gba ẹgbẹ́ yẹn so àwọn tó ń béèrè yẹn pé ṣé Yorùbá nation ti wá tán my question tonight is kò tí ì tán o Yorùbá nation is not yet concluded ìjọ tó bá wà concluded bàbá Akíntóyè máa announce ẹ̀ gbogbo flag Nàìjíríà máa wá sílẹ̀ flag ilẹ̀ Yorùbá máa lọ sókè àwa di official ìyẹn ò tí ṣẹlẹ̀ so kò sí any reason kẹ́ni kankan sọ fún wa pé Yorùbá nation tó ń ṣe yẹn ti tán àwọn kan lè sọ pé ẹ ti wà confused ẹ má dá wọn lóhùn kò sí confusion nínú movement yẹn wà stand as it is and is moving towards the direction but nítorí pé majority event tó ń ṣẹlẹ̀ in the last
13 ká sọ pé in the last 25 days kí ni movement náà àwọn ẹgbẹ́ kan tó dìde in a good reason in a good purpose pé kí olóyè kó rí freedom ẹ̀bà àwọn kan tí mix ẹ̀ up ní Yorùbá nation ti tán ìyẹn náà ń pè ní event that is unfolding and in the world that we are living today èèyàn mọ̀ tó lè ṣẹlẹ̀ lálẹ́ yìí débi kó fẹ́ mọ̀ tó máa ṣẹlẹ̀ láàárọ̀ ọ̀la débi kó máa mọ̀ tó máa ṣẹlẹ̀ lẹ́nìí but àwọn ẹgbẹ́ tí wọ́n dìde pé wọ́n fẹ́ gba freedom olóyè Ìgbòho lára ẹgbẹ́ kan nínú YSDM ni wọ́n lára ẹgbẹ́ kan tí ó dúró as an independent body tí wọ́n dẹ̀ wò pé ṣé in tí olóyè ṣe yìí ṣó rọrùn àwọn ti wò àwọn committee wọ́n ti jókòó wọ́n ti examine wọ́n ti vetted wọ́n ti rí gbogbo reason lé agbọ́dọ̀ lọ bá àwọn ọba láti béèrè fún ẹ̀tọ́ olóyè Ìgbòho ìyẹn is an ongoing work on its own but in between that many of àwọn èèyàn wa tó dey believe in the movement a máa jẹ́ tí àwọn tó believe àwọn kan ti expect pé Yorùbá nation ti tán. Now let me start putting it in the context. The leadership of this movement, Baba Akintoye, Igboho, the YSDM, and many other bodies, pẹ̀lú àwọn group tó ń bá wọn ṣiṣẹ́, kò tí ì sí group kankan tó ti jáde tó issue communicate pé Yorùbá nation tí ń ṣe yẹn o kí gbogbo yín kẹ́ lọ abandon ẹ̀ nítorí pé bóyá fún psyche àwọn kan because mo mọ bí a ṣe máa ronú táwọn kan bá ti ronú pé àbí torí Tinubu kò ní kankan ṣe pẹ̀lú Tinubu gbogbo wa la mọ in tí Tinubu fẹ́ ó yàtọ̀ sí tí Baba Akintoye fẹ́ ó yàtọ̀ sí tí Ìgbòho fẹ́ ó yàtọ̀ sí Ẹ̀mọ̀lá ó yàtọ̀ sí tí Gani Alágbàlá Ìyá Jagun Comrade Ṣọlá kò gbọdọ̀ kú and many people like that àti George Akínọlá. Why are we now mixing the whole thing together? A group has come out wọ́n ní kó lọ ṣe doa owó tí ó lè jẹ́ kó wà easy fún àwọn Yorùbá láti máa ná so that a lè wà very easy ó take it 2 years àwọn kan tí accepted ní wọ́n dẹ̀ láwọn fẹ́ country ṣé ẹni tí kò accept owó tó gbé jáde pé owó yìí ó easy fún wa láti máa fi ṣe transaction even within the ecosystem àwọn kan náà fẹ́ gba country a sì láwọn kan tó ń takò after 3 years tí owó yẹn ti jáde bẹ́ẹ̀ náà láti láwọn tó ń takò freedom Ìgbòho náà nísìn ìyẹn náà lè lọ bẹ́ẹ̀ for another 6 months another 12 months another 48 months depending on how quick the result comes out because the result yẹn ò bá jáde the demand will still be there ìyẹn kan ó ti di méjì àwọn kan náà issue proposed constitution about 3 years ago kò ṣe gbogbo èèyàn ló agree pẹ̀lú ẹ̀ torí pé àwọn kan accept pé constitution tó kọ yẹn even though it is not a valid constitution yet kò ṣe constitution country propose ni so the fact remains is that kí ló wá ń fa pé Yorùbá nation ò sí mọ́ ṣé torí Ìgbòho tí ń lọ sọ́dọ̀ ọba ni tó ń béèrè fún freedom ẹ̀ ṣé right ẹ̀ kọ́ ni pé láti béèrè fún freedom ẹ̀ èèyàn àkọ́kọ́ right ẹ̀ ni ẹ̀tọ́ ẹ̀ ni pé ká lọ bá wọn tó lè bá President Bola Ahmed Tinubu sọ̀rọ̀ kó lè bá rí justice fún injustice tó ti ṣe fún and that is the work of a committee tí wọ́n dúró tó believe in the YSDM wọ́n believe in Baba Akintoye wọ́n believe in Igboho wọ́n believe in the right to self-determination àwọn kọ́lọ́ máa gba country fún wa o ẹgbẹ́ ìfẹ́lódùn kan ló fi gba country fún wa ẹgbẹ́ ìfẹ́lódùn ò tako Baba Akintoye bẹ́ẹ̀ ni wọ́n ò tako ìrìn àjò Yorùbá nation ẹ má mix it together olóyè fẹ́ gba freedom ẹ̀yẹ kò mí pé self-determination wọ́n ti hang ẹ̀ àbí torí pé Tinubu ni wọ́n ṣe ń ṣe yẹn no. Oh, that we can see as an example. When the time was getting closer, many 2 years ago, just like the movement was moving, a rí pé àwọn infiltrators kan wọ́n wọlé, wọ́n bẹ̀rẹ̀ sí gbóríṣiríṣi dìde, tálà ń sọ gbogbo alámọ̀ ìrìn àjò Dúpọ̀ Onítìrí. Àwọn bí Dúpọ̀ Onítìrí ṣe dé lọ́sàn-án gan,
tó ní kí olóyè kó wá lọ declare Yorùbá nation ní ọ̀nà Badagry òun á fún ní security a rí pé trap kan ni Ọlọ́run tó dẹ̀ ní olóyè Ìgbòho tó ní bàbá Akíntóyè tó ní gbogbo àwa tá believe in the movement kò jẹ́ kí Dúpọ̀ Onítìrí kó rí Ìgbòho mú. Now ìrìn àjò àwọn ọba is it right? Ṣé wọ́n set olóyè ọkùnrin? No, it's part of a work diligent tí wọ́n ti wò wọ́n ti vetted pé àwọn tí wọ́n lè bá Tinubu sọ̀rọ̀ after táwa ti pariwo títí náà. Do you know how many days, how many nights that in jáde ẹfún Tinubu ẹfún Ìgbòho ní ẹfún ní freedom ẹ dá iléeṣẹ́ padà ẹ wọ̀dà lò. Now táwa ti wá lọ bá àwọn ọba nísìnyí wọ́n rí pé ọ̀nà yẹn fẹ́ jáde wọ́n rí pé ọ̀nà yẹn máa work wọ́n rí pé àwọn bàbá Olúgbọ́n mo sì bá bàbá Olúgbọ́n sọ̀rọ̀ lánàá èmi àti wọ́n sọ̀rọ̀ lánàá kẹ́lẹ́ mọ̀ how we are in this movement because wọ́n ṣe gbogbo tó bá ṣẹlẹ̀ la máa wá sọ fún yín bẹ́ẹ̀ ni èmi àti bàbá mi Olúgbọ́n kábíyèsí èmi àti wọ́n sì sọ̀rọ̀ lánàá. So the fact that people don't know bí Ìgbòho ṣe fẹ́ gba freedom yẹn ó wá ti di pé Ìgbòho ṣe Yorùbá nation mọ́ kódà Ìgbòho dẹ̀ ti ní Odùduwà nation lòun ṣe yes ó ní right láti sọ bẹ́ẹ̀ tó bá ní Odùduwà lòun ṣe kò yàtọ̀ sí tí bàbá Akíntóyè náà òun ṣe nítorí pé lákọ̀ọ́kọ́ àtẹni tó ń ṣe Odùduwà nation àtẹni tó ń ṣe Yorùbá nation a sì jọ wà nínú one Nigeria. Tí ó máa kọ́kọ́ ṣẹlẹ̀ ni pé ká kọ́kọ́ exit Nigeria ìyẹn ni first priority àtẹmọ Yorùbá o àtọmọ Odùduwà o. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá wa Aláàfin mo rí pé wọ́n sọ̀rọ̀ ní ọ̀dọ̀ ìkànnì àwọn bàbá kan láìpẹ́ ìbí àlànà ni wọ́n ní kò sí ìjà láàárín àwọn àti Ọọ̀ni of Ifẹ̀ kábíyèsí fún àwọn méjèèjì kí ló wá dé tó jẹ́ pé ìyẹn la wá mú as our engine room èyí tó yẹ ká mú ká máa fi sọ̀rọ̀ pé Yorùbá nation la fẹ́ o ọmọ Odùduwà fẹ́ exit o ọmọ kóòtù òjìrè o wọ́n tún dùkọ́ àwọn ọ̀gá jáde báyìí tó tún fẹ́ máa fi discuss wọ́n fẹ́ máa fi oríṣiríṣi in tó máa ba àwọn èèyàn nínú jẹ́ àti láwọn tó ń jà ìgbìgbàgbà. The most important part is àti kábíyèsí Aláàfin àti Ọọ̀ni àti gbogbo àwọn ọba wa abẹ́ Nàìjíríà gbogbo wọn àṣìwá ó dàgbẹ́ ìgbọ́n mi yé abẹ́ Nàìjíríà Federal Government of Nigeria ní gbogbo àjọ wa so kí la wá ń fà ṣé iná fà yẹn ìyẹn gangan ní priority ni àbí kí gbogbo akájọ exit àmọ́ project tí wọ́n ń gbé lọ bá àwọn ọba is a good initiative. It has never been done in the history of Yoruba land. It has never been done in the history of Odùduwà pé àwọn ẹgbẹ́ kan dìde wọ́n rí injustice tó bá yẹ kí bẹ́ẹ̀ lọ ṣe dìde fún many people like that àti rí president àwọn ẹgbẹ́ ẹ̀fẹ́ ló dùn ló kọ́kọ́ ṣe tán máa pè bẹ́ẹ̀ pé ká lọ bá àwọn ọba wa ká lọ rojọ́ fún wọn lórí ọ̀rọ̀ lóyè Ìgbòho ìyẹn is one individual work kò ní kọ̀ọ̀kan ṣe pẹ̀lú pé Ìgbòho ṣe self-determination mọ́ olóyè ti dá dúró kò ṣe mọ́ kódà èmi àtolóyè àti sọ̀rọ̀ kò tí pé less than 10-20 minutes ká tó bẹ̀rẹ̀ life yìí bàbá Akíntóyè ń báṣẹ́ lọ ẹ̀mọ̀ là ń ṣiṣẹ́ but the question is níbo ni ọ̀rọ̀ Yorùbá nation kò sí mọ́ níbo ni ẹ tuntun jáde ibi tẹ́ ti máa mọ iṣẹ́ àwọn olóṣèlú nìyẹn ṣẹlẹ̀ àwọn olóṣèlú wọ́n mọ ibi tí ẹ wíìkì sí fẹ́ni tí mind yín kò strong tẹ́lẹ̀ kò ṣe rọ̀ wá báyìí wọ́n mọ ibi tí mind yín wọ́n mọ̀ kó soft torí pé wọ́n ti rí yín tán even though for many years láti sọ fáwọn ọmọ Oòduà àwọn ọmọ Yorùbá àwọn ọmọ tí a ń béèrè fún right wa pé olóṣèlú wọ́n wà lára àwọn obstacles tá a ṣe gba movement tí Yorùbá nation ti jáde they are one of the biggest obstacles but ìyẹn ò ní pé a máa bá wọn jà nísìnyí nígbà tí jà máa dé àwọn àtúnlóṣèlú máa mọ̀ pé jà ti dé but ní tó máa fàjà àwa kọ́ la máa mú jà yẹn dání nítorí pé àti 2027 máa ṣẹlẹ̀ o kò ní ṣẹlẹ̀ o ojú gbogbo náà ló máa ṣe but it's so important ni pé káwa tí a believe in the self-determination we must not move we must remain firm a gbọ́dọ̀ dúró dáadáa
tó bá tì wá báyìí ká dúró nítorí pé wọ́n mọ̀ pé nígbà tó ti gbé ọdún 5 tá ṣe ẹnu kúrò lórí pé a fẹ́ lọ àṣẹ Nàìjíríà mọ́. President Bola Tinubu kan ti gbọ́ lókè pé Yorùbá gbọ́dọ̀ dá dúró. Ìyẹn ń ṣe tí a ṣe máa sọ fúnra wa. Àmọ́ ṣó máa accepted is entirely up to the president. President ní right láti listen. Tí kò bá listen, ìyẹn is another thing entirely. But let's remain focused lórí ṣé Yorùbá nation ti outcome. Ìyẹn ni mo wá sọ̀rọ̀ lé lórí nírọ̀lẹ́ yìí. Torí pé gbogbo awuyewuye tó ń lọ pé Yorùbá nation yẹn kò lọ mọ́ bó ṣe jẹ́ kó lọ ìrọ̀lẹ́ pa. What has made it different? Ní last year tí olóyè fẹ́ wá sí London, púpọ̀ ọmọ yín náà lẹ sọ pé olóyè gbọ́dọ̀ wá sí London. Mo rántí àwọn tó jáde tó wà gẹ́sẹ̀ kódà ẹlòmíì tó wà Nàìjíríà tó yẹ pé owó ẹ̀kọ́ ló fẹ́ fi ṣe ó ní ṣé London ló yẹ kó ti lọ ṣe rally. Ṣé London ẹlòmíì tẹ̀ ní ṣe patí ló kàn gbogbo wọn fẹ́ ṣe patí fún Ìgbòho. Mo wá rí fídíò yẹn padà lẹ́ẹ̀ni níbi tí mo ti ń go back into my archive. Mo wá ń wo fídíò yẹn, the power of what took place in October. Ẹgbẹ́ kan náà ló gbé dìde o. Ẹ gbọ́ mi dáadáa. Ẹgbẹ́ kan ló gbé dìde, but ẹgbẹ́ kan yẹn ó wá ní many other groups, many other subordinates. Tá bá ń sọ̀rọ̀ ẹgbẹ́, tẹ́ bá ní gbogbo ẹgbẹ́ ló ń ṣiṣẹ́, yes. Ẹgbẹ́ kan ṣiṣẹ́ ju ẹgbẹ́ kan lọ. Gbogbo ẹgbẹ́ ló ń ṣiṣẹ́ láti lè jẹ́ kí kódà kéèyàn máa sọ̀rọ̀ ilé tá à ń ṣe araṣẹ́ náà ni. Kéèyàn máa fi voice note sínú group araṣẹ́ náà ni. Lára iṣẹ́ yẹn dẹ̀ ni pé ẹni tó tún ṣaláìsí nísìn, mo fi mẹ́sẹ̀jì ẹ̀ sórí Facebook, èèyàn mélòó ló tẹ̀ lọ comment lórí ẹni tó kú yẹn. Báwa náà bá lọ bẹ́ṣe máa gbàgbé náà nìyẹn. Ọlọ́run jẹ́ kí gbogbo wa lọ nísìn ẹ̀ bá ń ṣàmì ẹ̀. Torí mo lọ wo bàbá wa tó ṣaláìsí Alókunlódò, Mr. John, mo wo fídíò wọn ta post níbi tó ti ń sin wọn. Ẹlòmíì tẹ̀ wo fídíò yẹn kò tẹ̀ comment. Bàbá ilẹ̀ tẹ̀lé wa láti the first day of ìgbà tó lóye gbéra láti pé wọ́n lọ Ìbàràpá. Ẹ̀pẹ́ ni bàbá yìí ti wá. Wọ́n níyàwó méjì, mo ráwọn ìyàwó wọn bá sọ̀rọ̀ lánàá. Wọ́n láwọn ọmọ bá sọ̀rọ̀ lánàá. Ìyàwó méjèèjì ni mo bá sọ̀rọ̀ lánàá. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹgbẹ́ Multi-Faith, ẹgbẹ́ kan tún nìyẹn. Ojoojúmọ́ ni Multi-Faith ń ṣe prayer lórí pé kí gbogbo nǹkan kó lè máa lọ bó ṣe jẹ́ kó lọ. Prayer wà lóríṣiríṣi ọ̀nà. Èèyàn lè dífá kí nǹkan jáde nínú ẹ̀ wà lọ ṣe the right ìtọ́ ní kó ṣe. Èèyàn máa ṣe prayer náà. Èèyàn mí gbé o lè ṣe ẹbọ kéékèèké bó jẹ́ fruit ni. Èèyàn lè ṣe kí ni? Èèyàn lè ṣe mùsùlùmí tó bá gbàwẹ̀ tán wá ní kẹpẹran. Multi-Faith mo kí yín. Àwọn sì ní gúrùpù kan yàtọ̀ sí pé bàbá wa lóyè Ìgbòho lẹ́sẹ̀kẹsẹ̀ tí mo sọ fún wọn ní bàbá Ìgbòho ti pé ló ti fi voice síta. Nítorí pé bàbá Ìgbòho mọ̀ pé bàbá tó kú yẹn àjọ rìnrìn àjò títí di ó rà pé wọ́n wá sílé Ifẹ̀ bọ̀ títí dé Àkúrẹ́ ni bàbá yẹn jọ tẹ̀lé wa lọ. Bàbá òun ló wá kú púpọ̀ ló wá tí wá wo fídíò yẹn ní afẹ́gbọ́wọ́ lórí fídíò yẹn lè comment lórí ẹ̀. Àwọn òfin ṣèbínú. Ọ̀tọ́ bá jẹ́ pé mo ní wọ́n ṣe jìgìjìgì pé ìjà ti ṣẹlẹ̀, fracas ń ṣẹlẹ̀, ẹ máa rí gbàs. It shows that kò ṣe gbogbo ara fẹ́ movement yìí. Àwọn tó fẹ́ movement yẹn nísìnyí, ààrẹ ni tó gbéra mo kí sísá mi Ìfẹ́olúwa Iron Lady. Títí dẹ̀ ni mo jí fún lọ́wọ́, ó sì sọ fún mi pé òun ò lówó mọ́tò. Ó gbéra látàbẹ́òkúta, kíyàn lọ látàbẹ́òkúta lọ sẹ́pẹ̀ẹ́. Kó lọ bá wọn ṣe ayẹyẹ, mo kí àwọn ìbẹ̀jù lẹ́bí, mo kí coordinator wọn níbẹ̀. A kàn fẹ́ lè sọ fúnra wa pé nínú movement àgbédání oríṣiríṣi lẹ máa gbọ́, oríṣiríṣi especially nígbà tí event of the day bí mo ṣe sọ tẹ́lẹ̀, event of the day tó ń ṣẹlẹ̀ ó ń jẹ́ kí àwa tí a gbé movement dání ká máa concentrate ní tó kàn wá. Kí ni kàn wá pẹ̀lú ọba méjèèjì ń jà tó bá bẹ̀ bára wọn jà? Kí ni kàn mí pẹ̀lú ọba méjèèjì ń jà? Ìyẹn pé ó gbé kan sórí tébù mi ni. Tí Aláàfin àti Ọ̀ọ̀ni bá tẹ̀ ń bára wọn jà, which they are not, báwo nìyẹn ṣe kàn mí? Mò ń bèèrè ní báwo nìyẹn ṣe kàn mí?
because the fact that 60 million people are suffering, ìyẹn ló kàn wá. 60 million people are in danger, ìyẹn ló kàn wá. Because àtẹ̀mí àtàwọn ọba gbogbo àṣìwà lábẹ́ Federal Republic of Nigeria. Àìtí ìrọba kan nínú kingdom tó wà nílẹ̀ Yorùbá lẹ́nu kó sọ pé kingdom yẹn o kò sí lábẹ́ Nàìjíríà mọ́. Àbẹ́ ti rí àwọn ọba kankan tó sọ bẹ́ẹ̀ pé báwa ṣe jẹ́ kingdom ti wà yìí àwa lè pàṣẹ kí Nàìjíríà má dẹ̀ lè tún àṣẹ yẹn pa. So why then are we losing our mind? Iṣẹ́ politician nìyẹn. Ṣé àwọn olóṣèlú kò sí game tí wọ́n lè gbà? They are good at that. Calculator ni wọ́n. Àwọn ọmọ tí mind yìí máa ti kúrò lórí ìrìn àjò. Àwọn pé ọ̀tá bá ti gba Yorùbá nation, Ọ̀yọ́ ló máa di gbogbo ẹ̀mú. Gbogbo yẹn àwáwí ni is a distraction. Tá bá ti gba Yorùbá nation, Ilé Ifẹ̀ ní gbogbo ẹ̀ máa ti ṣẹlẹ̀. Àwáwí ni gbogbo yẹn. A sì ní era yẹn mọ́, era yẹn ti kọjá. Àwọn bẹ́ẹ̀ ń sọ yìí gan, they are still under the federal government of Nigeria. Abẹ́ Nàìjíríà ni gbogbo wọn sì wà. Àti Ọ̀yọ́, àti Ilé Ifẹ̀, àti Ògbómọ̀ṣọ́, àti Èkìtì, àti Ìjẹ̀bú, àti Abẹ́òkúta, àti Lagos, gbogbo ọba pátá ló sì wà lábẹ́ federal government. Àṣẹ tí federal government bá pa, òun ló gbọ́dọ̀ follow. So why are we confused? Ẹ̀yin lè wà confused, àwọn wà confused. Ẹ̀yin tí àjọgbà nínú movement, àwọn tó believe, àti láwọn ẹgbẹ́ àríwọ̀n àwọn kan lẹ́kìtì nísìn, wọ́n ti gbówó síta pé àwọn máa sọ̀pọ́tì Oyèbánjí. Ọmọ Yorùbá náà ni Oyèbánjí náà. Kí ló dé tí gómìnà tún fẹ́ lọ ṣe election ní tó sọ̀pọ́tì kó endorse Yorùbá nation? These are the enemies. Àwọn gbogbo lọ̀tá wa. Until tó bá jáde tó sọ fún wa pé àwọn believe in Yorùbá nation, but wọ́n lè máa ka anthem lẹ́nu ìyẹn fara ń sọ. Wọ́n gbọ́dọ̀ jáde, wọ́n gbọ́dọ̀ endorse ẹ̀ kí gbogbo akájọ pull out. Èyí tó bá wá fẹ́ ṣe governor nígbà tá a bá délẹ̀ lérí constitution ilẹ̀ Yorùbá land, constitution Odùduwà. But ẹni tí ó kàn lọ sí ẹlòmíì káàkiri, which is good. Ẹ̀yin lẹ́nu etí yín tẹ̀fi ló ń gbọ́. Bẹ̀ṣẹ̀ ń sẹ́ńdẹ̀ sáwa, èmi ò ní time, àwa ń delete. But nígbà tí ẹ bá ti gbóríṣiríṣi event of the day, olóyè jáde, event of the day nìyẹn. Olóyè lọ sí London, ó lọ ṣe rally, event of the day nìyẹn. But rally yẹn mú result jáde. Mo dẹ̀ mọ̀ pé lágbára àwọn tó nílẹ̀ Oòduà, gẹ́gẹ́ bí àwọn ọba wa ti ṣe sọ nígbà tá a rí wọn, torí èmi láǹfààní àti rí wọn, ẹ̀yin náà láǹfààní àti rí wọn. Bàbá wa Láàfin sọ, bàbá wa Ọ̀ọ̀ni sọ, Olúgbọ́n sọ pé Ìgbòho máa gba freedom ẹ̀. Ìyẹn guarantee nìyẹn. Tẹ́lẹ̀ kan bá wá sọ pé freedom yẹn ló fẹ́ fi ta Yorùbá síta, ìrọ̀lẹ́ pa. Freedom yẹn ò ní anything tó pè ní stake mi lórí. Freedom ẹ̀ ní pé ó lè rìn lórí ilẹ̀ bàbá ẹ̀. Ṣẹ̀bẹ́ yìí náà lọ́dé, ẹ̀yin tẹ́ wà Nàìjíríà ṣèbí lélẹ̀ yìí náà gbé. So kí ni right tí Ìgbòho ṣe lẹ́ẹ̀ máa gbé ní kú? Ṣé kú tọ́nu ilẹ̀ bàbá ẹ̀? Mo ń bèèrè ní, ṣé kú tọ́nu ní ilẹ̀ bàbá ẹ̀? Ilẹ̀ bàbá ẹ̀ níbi tí wọ́n bí sí, tó ń pè nílùú Ọ̀yọ́. Ó ní right, ó nílé ní sókà, ó ṣe lè máa tún máa san rent, ìta san tó ní Kútọ́nù, ó fẹ́ padà wá sílé. Báwo ni ẹ ṣe ní ṣe pẹ̀lú pé ó ti ta Yorùbá nation, kò ṣe Yorùbá nation mọ́, ó tẹ̀ tí wà confused, kò sí confusion, ẹ̀yin lẹ wà confused. Ẹ̀yin olóṣèlú tẹ wà lábẹ́ gbogbo kìíní, ẹ̀yin ni ẹ wà confused. Olóyè dúró lórí self-determination, Bàbá Akíntóyè dúró lórí self-determination, gbogbo àwa ọmọ ẹ̀yìn wọ́n dúró lórí self-determination, and nothing is going to change that. Result tá a rí ní London ní UK, result yẹn kò ṣe tá a máa sọ nísìnyí, but the result yẹn ó ṣèkì federal government ní October last year, nítorí pé níjọ́ tá a gbé lẹ́tà ẹ̀ wọnú Downing Street, Tinubu gan ó ṣèkì federal government mi, because tó bá ti mú minister for information jáde pé lẹ́tà kan wọ́n lọ submit sí UK, what is the purpose? Eléyìí tí a lọ bá àwọn ọba fún, a need láti shake, nítorí pé ẹ̀tọ́ la lọ béèrè fún. Àwọn bàbá wa dẹ̀ ti ń ṣiṣẹ́ ní lórí, wọ́n dẹ̀ máa ṣiṣẹ́ yẹn pẹ́ délẹ̀. Bó bá wá wọn àwọn bàbá wa kọ́ náà wọ́n fẹ́ endorse Tinubu, that is their own personal
personal. Kò ní kọ́kọ́ ṣe pẹ̀lú Baba Akintoye. It is two different things entirely. But like I said, the politicians are the master strategy. Wọ́n mọ̀ pé táwọn bá ti da nǹkan síta because gbogbo tí awuyewuye tó ń lọ láti bí ọ̀sẹ̀ méjì nísìn láti padà dé láti Ilé-Ifẹ̀. Èmi ò rí anything as important to it but ibẹ̀ kọ́ra fẹ́ lọ nírọ̀lẹ́. My own is the movement is not finished. Torí pé inú Nàìjíríà la ṣì wà. President Bola Tinubu ti wà on holiday nísìn for 10 days. Kò lọ holiday sí anywhere in the north. Kò lọ sí ilẹ̀ Igbo. Kò lọ sí ilẹ̀ Yorùbá pé kó wá ṣọlidé. But he has returned now back to France and he will spend days in the UK for 10 days. That means that Nigeria is still operating. And the reason why Nigeria is still operating is nothing more than the fact that the negotiation between us and Nigeria, it is not yet happened. Diplomacy, it is still not yet finished. It is an ongoing. These are the two key areas. The Shemagba country is either the country goes into a full-blown war, which as much as possible Baba Akintoye is trying to avoid. Àwọn kan dẹ̀ tún sọ, Koiki ṣe ti ríran wò, wọ́n ti mú Simon Ekpa, wọ́n ti sentence ẹ̀, wọ́n ti fún ní 6 years. Kí lè máa sọ sí yẹn? Ìbá ti sọ fún yín. Let me tell you now, Biafra is an independent movement. Yoruba nation is an independent movement. Ìtọ́ charge Simon Ekpa fún kò ní kankan ṣe pẹ̀láwa. And I'll give you a fact till what he talk about what charge. I'm talking now as a journalist, as an independent journalist. Buhari ṣe kankan kó tó lọ àkùtù ẹ̀ lọ́rùn. Ó proscribe àwọn IPOB, regardless of whatever your views are, because when I púpọ̀ náà wá Yorùbá kan oríṣiríṣi views la ní. I am not interested in your views. What I'm saying is that they were proscribed as a terrorist organization. That means that anything that surrounds them has been classified as a terrorist organization. Even though Bishepa Isoro Leni, UK Shekusheye refused to do the same thing. You should ask yourself why. I am not speaking on behalf of that organization or their movement. But let me say fact and clear. Igboho did not attack the military. Nígbà tó wá balẹ̀, it would have done so. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹni máa kú ló máa kú. Àwa tó bá kú la máa yè. But it did not do so. Ẹ̀bọ̀ reason because manual guide ti wà lọ́wọ́ Igboho tí Baba Akintoye ti sọ fún that this is a non-violent movement. Lákọ̀ọ́kọ́ nìyẹn. For the many months I lived with Igboho when I was in Nigeria in 2021, kò síbi tí olóyè bá mi sọ̀rọ̀ ní kọ̀rọ̀ àbí ní gbangba tó ní pé tábà tí ń jáde fúnra rí o ẹ máa attack àwọn ọlọ́pàá kẹ attack sójà kẹ attack gbogbo institution. He has never said so, and nobody can bring an evidence to say àwọn gbọ́ àwọn recorded pé Igboho sọ bẹ́ẹ̀. That shows that Igboho was following the procedure of the movement. Odimeji, kò sí anywhere tí ìjọba Nàìjíríà when Buhari was there títí ìjọba tèmi wọ́n lè sọ pé nígbà tí à ń ṣe movement yìí o láti 5 years even with all my utterances kò sẹ́ni kankan tó lè mú evidence pé a lọ àtáàkì airport a ti lọ àtáàkì radio station a ti lọ àtáàkì this a mọ àwọn tó lọ ṣiṣẹ́ attack tó fẹ́ link ẹ̀ mọ́ Baba Akintoye àti Igboho ìyẹn dúpọ̀ ní tìrì ẹ bá rántí àwọn lọ́lọ́ pàṣọ sí uniform tó jáde àwọn kan tẹ̀ ní ẹ ṣèfẹ́ náà ṣe Yorùbá nation ó yẹ kẹ́ ẹ̀ dọ́sí wọn ni because tábà ti lọ ṣe bẹ́ẹ̀ what they would have done is exactly what Buhari did. Though Tinubu ti proscribe wa as a terrorist because kò rí any evidence láti proscribe wa as a terrorist organization. Kódà tó bá ń sọ fún lójoojúmọ́ pé law proscribe wọn, I don't think he would do so. Not because the Tinubu jọmọ Yorùbá, not because of Tinubu is from the southwest, because kò sí evidence based
pé olóyè Ìgbòho àtàwọn ẹmẹ̀wẹ̀ kan jáde o tán pariwo a fẹ́ lọ àfẹ́ Nàìjíríà mọ́, which is our right. Wọ́n lọ attack military base. Wọ́n lọ attack military base because àwa kọ́ ni terrorist. The terrorist wà ní Nàìjíríà, tẹ bá náà rí àdúrà kẹ́ máa gbà ní pé kó ṣàtúnmá pọ̀ ju bó ṣe yẹ lọ. Because gbogbo wa là ń rí fídíò bí wọ́n ṣe ń fi ọ̀kadà wọlé láti north, tó wọ́n ń ra refreshment, tó ń ṣe shopping, tó dẹ̀ tó ń jáde padà. That video is on the social media. Má ní kí n fi wọ̀nyẹn tó bá fi rí by now, á jẹ́ pé ẹ̀ sí nínú movement yìí. Ìyẹn ló kàn wá, ìyí pé àwọn ọba ilé Ifẹ̀ bára wọn jà, Aláàfin bára wọn jà, ìyẹn ò kàn wá. I'm sorry to say. All that is just for people that doesn't have what to say. Béèyàn bá mọ tó lè sọ, in tí wọ́n sọ yẹn, àwọn tẹ́ ẹ̀ respond sí yẹn, tẹ́ ẹ̀ bá ti respond sí wọn, wàá dákẹ́. Ṣèbẹ́ pé mi ò respond sí wọn. Èèyàn kan ní wá ní sinimá ní lórí platform wa ìjà yẹn làwọn wá gbé dání. It is part of the politician game. And I'm happy that àwọn ọba yẹn insist pé kò sí háwùháwù láàrin wọn. Tó bá tẹ̀ wá wà, let them deal with it. Àgbàlagbà ni wọ́n mọ ṣọmọ kéékèèké. But the fact is that èyí tó wọ́n wá gbọ̀ngàn tó kàn wá, òun ni pé àwa àti Tinubu àti olóyè Ìgbòho kó kọ́kọ́ gba freedom ẹ̀. Because tí olóyè ò bá rí freedom ẹ̀ gbà, it will still be difficult for the movement one way or the other. Olóyè bá gba security tó ń béèrè fún, kí ló máa ṣe? Ó máa stop banner tano ní London yìí, méjì ni mo mú wá. Kí la kọ sáré? Say no to starvation in Yoruba land. This was a banner that we produced last year October. Ó lè má ní mílí sẹ́yìn, but campaign for security of Yoruba land ó ti bẹ̀rẹ̀ láti last year. Fáwọn tí wọ́n gbé ètò yẹn dání because àwa ká design eléyìí, our design ẹ̀ lásán. Part of it is that a máa exit, but starvation wà lórí ilẹ̀ wa. Ibi tí starvation bá dẹ̀ wà, báwo la ṣe fẹ́ end ẹ̀? Ká tó kúrò ní country yẹn, òun ni security tí olóyè béèrè fún nísìn. Àwọn tó yẹ kó béèrè fún starvation, kó béèrè fún security, they refuse to give us that push. Àwọn tó yẹ kó máa sọ̀rọ̀, but wọ́n lè ṣe, ẹ̀rù ń bà wọ́n, bí ẹ̀wọ̀n lè fẹ́ lówó wọn ni, bí ẹ̀wọ̀n fẹ́ kú ni, kò sẹ́ni tó dẹ̀ máa kú, but olóyè is ready to fight it with everything he has. Kò dẹ̀ béèrè owó lọ́wọ́ anybody. Ó lè wá jáde pé màá bá fún security o, kí ló àbàtà wá ní a máa need this, a máa need yes, because security ò kì í ṣe ọ̀fẹ́. But the fact that he has put himself in the front as the burner to ask for insecurity, right wà ní gbogbo ibi tí a ti dé ládàá àwọn kábíyèsí. So èyí tí ẹ wá sọ pé olóyè tó ń lọ káàkiri yẹn tó ń béèrè fún ètò ààbò, ṣé ètò ààbò ló yẹ kó béèrè fún ni? Kí ni kò bá béèrè fún? Kí ni kò bá béèrè fún? The fact remains is that history ilẹ̀ Yorùbá, Britain ti destroy ẹ̀. Interlay kọ́kọ́ fi ṣe, ká lè fi recall history yẹn, òun ni pé ká kọ́kọ́ ṣe kí ni? Ká gba ara wa jáde náà. A bá ti wá kúrò nínú Nàìjíríà, a ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ní ìmọ̀ tó lóye káàsì láàrin Nàìjíríà mọ́. À bẹ̀rẹ̀ sí í ṣe gbogbo ètò. Èyí tó bá need the correction, wá correct ẹ̀. Èyí tó bá need the amend ẹ̀, wá amend ẹ̀. Kó lè favour àwa. Torí pé right now, kò sẹ́ni kankan tí Nàìjíríà favour. Kò favour oníṣẹ̀ṣe. Fáwọn tó ń pariwo pé àfẹ́ ìṣẹ̀ṣe kìíní kan, àwọn oníṣẹ̀ṣe ló fẹ́ dá padà sílẹ̀. Kò favour Mùsùlùmí. Kò favour Christian. Kò dẹ̀ favour ẹni tó believe in mẹ́tẹ̀ẹ̀ta tó dá dúró as an independent religion of their own. But what can favour us? Òun níjọ́ tí ilẹ̀ Oòduà bá dá dúró. Àwa lọ bá gbogbo ibi tí ilẹ̀ Oòduà yẹn dé, ibi tí ilẹ̀ Káàárọ̀ Oòjíire dé, àwa bẹ̀rẹ̀ sí ń béèrè ìbéèrè, question and answer. Kí ló ṣẹlẹ̀ ní bíbá? Because by that time, we would have taken a full control of our territory. But ẹ ń béèrè fún history tí Britain ti destroy lábẹ́ Nàìjíríà, ó máa difficult gan. And that is why oríṣiríṣi olùpìtàn ti wà. Ẹni tó pàtàn, wá pàtàn léni, wá pàtàn lánàá, oríṣiríṣi, all are distorted information. But when we have our country, tá bá ti dá dúró, and we are fully independent,
it will be very easy to work very quickly, to set up different research bodies, committees. Like I said, gbogbo àwọn committee tó ń ṣe ń dá sílẹ̀ tó ní wọ́n máa operate lábẹ́ southwest nínú Nàìjíríà ó máa difficult because kò lè favour wa while we are in Nigeria. The only thing that can favour the Yoruba people, the only thing that can work for us as the people is to first negotiate our exit. Money, this is a month that is very, very unique every year. Year only another year of that event. Kí ló ń pè ní event náà? The United Nations General Assembly. This is a time that we should remain focused. But again, olóṣèlú ti pé ẹ̀yin ò mọ̀ pé more than 100 presidents, tó bá jù bẹ́ẹ̀ lọ mo kàn kápẹ̀ bẹ́ẹ̀, more than 100 presidents wọ́n máa dé sí Amẹ́ríkà ní mọ́ǹtì, Tinubu náà máa lọ síbẹ̀. Ìgbésẹ̀ wo lèmi àti yín gbé láti make sure pé a jẹ́ kí mẹ́sẹ̀gì wa bó ṣe ń jáde ní ilẹ̀ Káàárọ̀-o-jíire, nílẹ̀ Oòduà, nílẹ̀ Yorùbá, ní Kogi, ní Kwara, gbogbo atrocity tí àwọn terrorists ń ṣe, báwo la ṣe máa jẹ́ kó débẹ̀? Lóòótọ́ àwọn tó ń ṣiṣẹ́ ní background, àwọn ẹgbẹ́ kan tó wà tó ń ṣiṣẹ́ ní background, kò ń ṣe gbogbo ẹ̀ ni wọ́n ní ká sọ síta nísìn. Àwọn ṣiṣẹ́ yẹn back to back while they were distracted. I'm sorry to say, while you are being distracted, they are sitting down preparing what can be said. Kí làwọn kan tó lè lọ sọ, kí làwọn kan tó lè ṣẹlẹ̀ during that particular period. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa Professor Emeritus Akintoye. This is where his expertise are. Someone that puts us in the bracket of letting the world know who we are. Through many books, this is just one out of many books. This is where the man is sitting and preparing many things that can be presented to the international community. Whether we like it or not, we need the sympathy of Benin Republic. We need the sympathy of Ghana, Sierra Leone, America if it's possible, Russia, Ghana, any countries you can think of. But accept it. If you think that all countries will accept you, Nigeria is ready to bribe them with anything that they want so that come and support them. Iṣẹ́ Nigeria nìyẹn. But kí ni Nigeria tá ń sọ yẹn? Britain. Kòkòrò tó ń jẹ ilé ní Britain. Kòkòrò tó ń jẹ ilé, wọ́n lè jẹ ilé onílé wá jẹ gbẹ. Àwọn ló ń pè ní Britain. Britain is very good when it comes to manipulating people, country to country. Britain ló máa sọ fún other countries pé àwọn Yorùbá ti dìde o. If you think that they've not done that already, they've done that. Why is that in Nigeria lórí ọba dé ọba òde tí kò kan Britain? Britain is working quietly behind the scene and teaching the Fulanis what to do before 2027. The same Britain, wọ́n máa bá Tinubu náà sọ̀rọ̀. The same Britain máa bá Igbo sọ̀rọ̀. Wọ́n ṣe the same thing in 1957, 1958. They have not stopped. So if anybody thinks that Britain have stopped that, well, it is stoppable. And this is why we need not to lose focus. Púpọ̀ ní ọmọ tó ń pè ní Britain, à ń fi Britain ṣeré. Bí èmi àti yín ṣe ń jà, tá ń bára wa jà, because èmi ò bá yàn kankan jà, èyí lè ń bára yín jà. Mo dẹ̀ dúpẹ́ báwọn bá náà bára wọn jà. There are many evil agents that Britain is using among us, among the Igbos, among the Hausas, among the Fulanis. They will do everything to make sure that in Natani, we will never have access to become an independent country.
Be careful. We will never be a country because we are lacking the intelligence to finish the job. Fair on you. But out of all those things that is happening, the leaders and the leadership have not lost the focus. Because Taba follow Google trend, they not follow it. They will lose the focus. And we are grateful that they've not done so. What can you do is the question. So that this work will continue Latima push. Engaging the society that you are. At 85 days. 85 days here. Ṣé ẹni point ní sí pé ẹni tó gbọ́ Yorùbá nation tẹ́lẹ̀ tó ti gbọ́ wọ́n nítorí pé àwọn politicians engineer nǹkan mí wọ̀ lóòótọ́ security là ń bá jáde lóòótọ́ freedom Ìgbòho là ń bá jáde lóòótọ́ a fẹ́ kí Ìgbòho kó padà sílé but the question is ṣé àwọn èèyàn tí gbọ́ pé àbí nínú bàtà ń jáde yẹn so Yoruba nation a fẹ́ dá dúró even though the instruction was clear gbogbo àwọn bàtà ń lọ bá kò ń ṣe bá fẹ́ lọ bá wọn fún Yoruba nation but ṣé àwọn ọba wa wá ní wọ́n máa náwọn ọmọ ta fẹ́ tàbátẹ̀ débẹ̀ tá a sọ síta even though àmọ́ reason tí a ṣe lọ síbẹ̀. The fact is that the politicians have now seen that ìgbésẹ̀ that tún gbé ó shock àwọn náà because what I expected because nígbà tí Bàbá Akíntóyè announce ní June 11 wọ́n mọ game àti plan táwa náà plan fún wọn gẹ́gẹ́ bí ẹgbẹ́ kan tó jáde tó ń pè ní Ìfẹ́lódùn tó jẹ́ ẹgbẹ́ tí bàbá wa Ìgbòho ní tí ìlànà ọmọ Oòduà náà bá tún gbé another thing jáde the next couple of days ẹ má yẹ kó tún yà yín lẹ́nu tí ẹgbẹ́ mi náà bá tún jáde bẹ́ẹ̀ because àwọn ẹgbẹ́ yẹn gangan ní engine tó ń push so tẹ́ ẹ̀ bá gbọ́ ariwo yàwùyàwùyàwù gbogbo ẹ̀ náà kọ́ ló máa lọ yàwùyàwùyàwù wọ́n ní pen iṣẹ́ tí pen máa ṣe ó lè dá ogun sílẹ̀ ó lè stop ogun. That is the power that Baba Akíntóyè is using right now. His pen. He keeps writing every day and passing the message to the countries, the ministers, the information, wherever it needs to go, quietly. Let the politicians continue to think that they own us. Àwọn kọ́ ló own wa. They can be our same bloodline, but àwọn kọ́ ni wọ́n own wa. Governor kọ́ ló own me. None of your governor owns me. Right tí mò ń béèrè fún abẹ́ ilẹ̀ mi ni mò ń béèrè fún, and it is entirely up to the governors to engage, but they're not going to engage. But one thing that will make them engage òun ni Fúlàní terrorist tó dáwọ́ dúró. That is one thing that the politicians forgot. Tọ́ba náà wọ́n engage àwa, it's fine. But I hope that they are prepared for the worst case scenario from the Fulanis. Ìyẹn number one. Ẹ jẹ́ ká padà sọ́dọ̀ Britain. Ǹjẹ́ mo ṣe tí Britain náà ṣe lẹ́yìn? Yes, a fẹ́ gba country. Ṣé Britain sọ fún yín pé òun fẹ́ gba country? Ṣé India sọ fún yín pé òun fẹ́ gba country? Ṣé gbogbo àwọn ìlú tó ń operate nínú Nàìjíríà wọ́n sọ fún yín máa gba country? Mo wo girl kan lórí Instagram lánàá láti Kaduna. Ó wá remind wa about the Kaduna textile mill. Àwọn wo ló destroy it? Kí ni purpose of it destroy it náà? There is an agenda in Nigeria to make sure that ilẹ̀ Oòduà, ilẹ̀ Káàárọ̀ Oòjíire will never be industrialized. Even though ní gbogbo ayé tá wà lẹ́nìí, gbogbo tó bá need pátá láyé tá wà yìí ó sì wà within àkápá wa.
regardless of wherever it is. Kini kono, human talent. But the human talent continue to be destroyed. The human talent is not given the value. What is the value? Education. What is the value? It is the education. Many of you today do not have the capacity. Many of you today, your intellectual capacity has been destroyed with the education. Because Tabawa are educated across the southwest of Nigeria. Anything you want to do can be done in a very limited time. Share with Britain ready, share with America ready, Canada, Germany, Turkey, Spain, Italy, Finland. When Simon Eber was picked up in November last year, the Finland did a contract to Lagos State for gas. That is just on the side. You don't know what is being offered to countries around the world. Lately, we can imagine identity. But people who are not in Tioba, Toda, Wasaye, we are there fighting each other for peanuts, for something that has nothing and no meaning, while the world is laughing at us. Rather than us to look into their eyes and tell them that, no matter what, ìsinmi pọ̀ tíyàn lè ṣe fúnyàn, oríṣiríṣi ìsinmi náà ló tún wà tíyàn ní jẹ́ kíyàn ní ìsinmi, ààrẹ náà lè lè tàn ṣe. Because the fact that some of us have stood on their neck with our media, we intervene until we get our quest, QUEST, Quebec Uniform Echo Sarah Tango. Tẹ́ẹ̀bá fún wa ní quest wa, ẹ̀yin gan ní nísinmi. We will continue to call their name out, which is Britain. Britain ò ní nísinmi. Because I wanted the number one obstacle to destroy gbogbo ìjà tẹ́ẹ̀rí tó ń lọ káàkiri gbogbo àgbáyé títí dé ilẹ̀ Africa. But the fact is, Igbo náà ní fún yín opportunity. They are part of the agenda. Hausa is part of the agenda. Fulani is part of the agenda. Everybody to Iwaka, they are all our enemies. They will use them against us. They will use them. Koda, whatever they call them, marrying is part of the agenda. Yes. Agenda kanoni. Love. Because you have become divided in the bloodline. Let me give us an example. Scottish warfare law on the 6th weekend, Lomache, another outing of their rally. I believe this will be whatever the number of months. Itomashi not doing. One bèrè fún kankan, wọ́n àwọn fẹ́ dá dúró. Wọ́n fún wọn ní opportunity in 2014, but the same Britain, ó tún gbé ọ̀dá tì lé wọn lẹ́gbẹ̀ẹ́. Ó ní ẹ̀yin ọmọ tí wọ́n campaign fún gbàgbé lọ yìí. Ẹ má dá àwọn bàbá yín lóhùn bí àwọn kan ṣe ń sọ fún ẹ̀yin náà pé ẹ má dá àwọn Koikimedia lóhùn, ẹ má dá bàbá Kítóyè lóhùn, ẹ má dá Ìgbòho lóhùn. Ẹ jẹ́ ká jọ máa òṣèlú tó tọ́nà sínú ilé yín. Bẹ́ẹ̀ mi ṣe wà yìí, I will still have access to electricity because I can buy it. Ìwọ́tẹ̀ lówó lọ́wọ́ ò lè rẹ electricity sínú ilé ẹ̀. Oúnjẹ rẹ̀ ò lè jẹ. Starvation across Yoruba land has become normal. 3 square meal, the process oúnjẹ, kò sí industry. All this is an agenda to destroy a particular ethnic group that is much powerful in the world. Until you realize that, then you are also part of the politicians indirectly. Until you know what you are fighting for, ní máa bèrè fún restructure.
Because all that is a delay tactics to make your life a better one. Nothing will be restructured in the union that Britain created. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ restructure to máa industrialize ilẹ̀ Yorùbá mọ́. That era of Baba Awólọ́wọ̀ ti lọ. Anybody telling you that ká padà sí era Baba Awólọ́wọ̀ á jẹ́ pé wọ́n padà sẹ́yìn nìyẹn, àwọn ò lọ síwájú. Ilé ayé dẹ̀ lọ síwájú ni, ilé ayé ò gbọ́dọ̀ máa padà sẹ́yìn. Because the world is moving at a very fast pace. But wọ́n fẹ́ slow down Africa. Somebody dẹ̀ sọ pé Africa, ilẹ̀ Yorùbá ló ń pè ní Africa. Maybe some of you don't know that. So all these distorted people, àwọn tó wà ní homeland, tí wọ́n the most basic things of life, wọ́n endorse olóṣèlú àti mọ̀pá àwọn yẹn wọ̀ ní làákàyè. Àwọn tó wà ní diaspora tó ti wà exposed, tó ti ní exposure, àwọn ń parọ́ fún yín pé things will get better. But one thing is that your land will never be fruitful should you remain in one Nigeria. How do we exit the union? Like I said, there are two ways of doing so. You will do everything láti wọnú gbogbo bí tó bá lè wọ̀ ládùúgbò ẹ̀ láti sọ fún wọn pé ilẹ̀ Nàìjíríà yìí kò lè ever ṣiṣẹ́ no matter how you think about it. Kò ní ṣiṣẹ́ nítorí pé ìgbà tó yẹ kó ṣiṣẹ́ yẹn òun nígbà àwọn bàbá wọn lọ́wọ́, and that did not work. How do you expect it to work now? Mo wo fídíò kan, the coastal rail, bọ̀bọ̀ kan gbé ọ̀kadà láti Èkó, ó fẹ́ gbé dé Oǹdó níbi coastal rail yẹn. Whereas many of our major roads are killing people. Lánàá, 5 families died because of the negligence of a system. It might not mean anything to us. Ní Enugu lánàá, the youngest was a baby. Bí ṣe bá ń sọ̀rọ̀ báyìí, tó bá jẹ́ pé ìjọba tó ní làákàyè, President Bola Tinubu should not be traveling out of the country today. He should be making his way to Enugu. But as I speak to you, they are not interested. So your life is not something that they care about. Your life is being held in bondage. But you believe that your life is progressing. And like I said, it's either we do it now together and put a full stop and put the brake stop. Tabandro, the majority of all the elders, most of them want to die while still in Nigeria. While some of them do not want to witness a country called Ilẹ̀ Odùduwà. They would rather die in Nigeria because we believe that is what the glory is. If not, gbogbo àwọn tó ti pé 90 bí Baba Akintoye, gbogbo àwọn group àwọn afẹ́ Babalọlá and co coming all the way down. So yẹ kí àwọn ṣì máa endorse in Nigeria. Àwọn tó ní ìmọ̀, Baba Wọlé Ṣóyínká, they should come out now and say to Tinubu to divide the country. But he's still privileged as an elder statesman in Yoruba land. Babawa, Ifa, Bubawa, Babawa, you know their names, I don't know most of their names. Think about it in your state. Tani àgbàlagbà tó dàgbà jù nínú state tẹ̀yìn. Tó yẹ kó jáde nísìnyí, kó endorse kìíní officially. But what if he ọ̀rọ̀ sábẹ́ àwọn sọ until the country will go into an explosion? And when that happens, gbogbo wọn ní state kankan, we will remember them. Because when we were coming out and shouting, tá à ń pariwo síta, majority of them kept quiet. Gbogbo àwọn churches ẹ kó sọ̀rọ̀, rather than giving us their own say, they've kept mute. When I was traveling in Ibadan, on churches, I saw the amount of land that we often worship. The same people that worship are all in starvation today. Every single church,
ló ní ẹni tí kò kàwé tí à ń jẹ, but we are ready to give to the little that we can give. There is no amount of your input tó lè dàbí ti government. The government is there for a purpose. Government is there to take care of everybody regardless of who you are. Advantage táwa jẹ ní outside Nigeria nìyẹn. Even with some of us that our status has not yet been perfected. Báwa l'America, ní Canada, even up to Morocco, Egypt, we have many Yoruba people. Àwọn tó ti get stuck ló wà ní Libya, àwọn tó ti rí ṣe díẹ̀ bẹ́ẹ̀, wọ́n sì fi nǹkan tá padà sílé. Àwọn tí wọ́n tètè lọ́wọ́ tó débẹ̀ nísìn ni wọ́n ń kígbe. Ààrẹ ọmọ kan tó bá láti Ọ̀ṣun state tó ń bẹ̀bẹ̀ nísìn. Kódà ọmọ Igbo lẹni tó ń send message sí mi pé Ebube, pé Mr. Koiki, this girl, she's come from Ọ̀ṣun state. Ṣé Governor Adeleke wà interested pẹ̀lú ọmọ Ọ̀ṣun state tó wà ní Libya tí à ń jẹ? Kí ló dé tí kò wà interested? Ṣé Yorùbá government lè sọ pé ẹni tó wà ní Libya tí à ń jẹ tó dẹ̀ need help ànílọ́run pàpàlẹ́? This is why you need a government. Individual cannot do everything. Ìwọ̀nba láriwo táwa lè pa. But when we have a government that is working, a Yoruba government, I represent me, I represent ìwọ, I represent ẹ̀yà mi, I kọ́kọ́ represent the value tàwa náà before thinking of anything. America comes first before any other person. The world is not interested in you because they have seen us as just a numbers. Àwa la máa prove to the world to change that perspective. But you can't do that when you're still operating in that contraction you call Nigeria. Because Nigeria has been designed from the day one to destroy everything that belongs and represents us. And what is that? Our identity was stolen away from us. And for many years, as we fight, nípa àwa lè ká jẹ́ báyìí, àwa lè ká jẹ́ báyìí, àtẹnitẹ́ kó jẹ́ báyìí, àtẹnitẹ́ kó jẹ́ kó jẹ́ báyìí. Every one of you still remain inside one Nigeria. Àti ìrìbí kan nílẹ̀ Yorùbá tí kingdom yẹn sọ pé àṣẹ tóun bá pa níbí báyìí, federal government tó bẹ́ẹ̀ láti yí àṣẹ yẹn padà. We are still pleading. A sì sì lọ ń bá wọn bá wa, kọ́ ló bá wa plead pẹ̀lú federal lókè. And the reason why is because a ṣe ń wo pé ọmọ wa ló wà níbẹ̀. Níjọ́ tí Tinubu bá kúrò lórí oyè, ìyà tó máa jẹ gbogbo wa látòkè délẹ̀, kódà ẹlòmíì inú wa á sáré tá a bá gba country kúrò lọ́wọ́ Tinubu as quickly as possible. I pray many of you are prepared for what is going to happen when that time comes. Our command access to return back to our base, níbi táwa ní Europe, l'America, ní Canada, but 60 million people's life will be at risk. And I hope you are factoring that. Ọjọ́ yẹn pẹ́, kàtó sùn kàtó jí, 4 years will be gone like that. Gbogbo ẹ̀yin tí a ń sọ pé a fún yín ní this, a fún yín ní that. Nobody till today can guarantee a life. Life ta nílé mi, là ń bí Ọlọ́run pé kó jẹ́ kó gùn ju bó ṣe yẹ lọ. But tọ́nà bá lásìkò tó fi gbẹ̀mí yẹn, kò sẹ́ tó máa dá dúró. We pray for long life for all these individuals who said don't pray against their life. But apart from that, nobody can sit today and decide what the future of Nigeria can hold before the end of this year. Àwọn kan tẹ̀ ní military ìgbàjọba, ta ló sọ fún yín bẹ́ẹ̀? Who told you that military ìgbàjọba Nigeria? Ṣé Tinubu ló sọ yẹn fún wa ni? Àbí ara analysis náà ń gbọ́ lórí Ṣeun Akínbádóyè, àbí AIT, àbí Rufai lórí Arise, àbí Dr. Bati. Nigeria is just a country that is about to explode. I pray we will be able to have left Nigeria before that time. If anybody asks you, ṣé Yorùbá nation ṣe lọ? I think that country, as far as I'm concerned, so there's no reason why Yoruba nation will see law. My name is OLAYOMI KOIKI. I hope you enjoy the rest of the week. Mo kàn ní kí clarify ilé ìjáde fẹ́yìn tẹ́ ń sọ pé ṣe àti gba country. Níjọba ti gba country, èmi á mọ̀. But as far as I'm concerned, gbogbo tí mo ṣe rí is Nigeria. Nigeria to the east,
to the west, to the south, to the north. Nothing has changed. It is still Nigeria. And that means all our effort must continue to be intensified. Man makes a group, Pelu, YSDM. Let's pray for the leadership. Let's continue to work within our different groups to enhance the movement. Have a very good evening. God bless us and God bless Babakitoye. God bless Igbo. God bless Yoruba land. My name is OLAYOMI Koiki. Koikimedia, bringing the world closer to your doorsteps.